ṣé ọ̀dọ̀ bàbá Koleoso kọ́ ló mú mi bọ̀ yìí ni. ibẹ̀ náà ni. Bàbá burúkú yìí Ọlọ́run ní jẹ́ ká ṣàgbà kó rọ àwọn bàbá yìí. àmì o. ní sùúrù náà bàbá ẹ má bínú sí nǹkan tọ́rẹ́ mi sọ jàre. bá lóun ò ní sóògùn kà mọ́. ẹni tí ó jẹ́wọ́ ò ní gbọ́ bá mi. ọ̀rẹ́ mi Koleoso náà ló dé yìí. ẹ dákun mi lẹ ń sọ. Koleoso só ló mọ tó ṣẹlẹ̀ sí mi ni ìyá máa jẹ mí o. ojú rẹ̀ dojú ẹkún ò gbọ́dọ̀ sùn. báwo ni ẹkún ayọ̀ ló ń sùn. ẹkún ayọ̀ báwo. Bàbá ẹ má dá Koleoso lóhùn. àwọn kan ló fayé hàn mí. àwọn òwò ni à ń pe ayé hàn. bàbá ṣe bẹ́ẹ̀ mọ̀ pé ládùúgbò yìí ọmọ jẹ́jẹ́ ni wá. bẹ́ẹ̀ni. bàbá àwọn kan náà ń dún mọ̀ mi pé àwọn pa mi kódà wọ́n tún láwọn pọ̀ rẹ̀ mi. ikú tí a bá pa wá lórí àwọn ọ̀tá wa ti lé tókó. bàbá ẹ wò bí mo ṣe wà mo wúkọ́ mọ́jú ni. mo dúpẹ́ pò gbàbẹ lọ. torí ẹ̀ náà la ṣe wá kí bàbá rẹ lè ro wa lágbára. ó ní kí èmi mọ kágò. gbà pẹ́ ní sáyàwó òde ògbólú ìyá fúnni ní ìyàwó òde mi àdìbà mú ọmọràn gẹgẹgẹgẹ ìtìfojoojúmọ́ béèrè gbogbo tí ò ní fọjọ́ kan dúpẹ́. ikú ayé kan kọ́ ni ó pa wá mọ́. ẹ ṣe bàbá àmọ́ ẹjọ́ ṣé kò sí nǹkan àbàmì tí ó ṣẹlẹ̀ sí wa ṣá. bí àwọn èèyàn tẹ mọ̀ rí ẹ lè mọ̀ mọ́ wọn mọ́. àwọn tó bá wá jẹ wá ń gbèsè nǹkan ẹ wò tẹ́ bá fẹ́ ṣoore fún wa ní kẹ́ ẹ ṣoore fún wa. àbẹ̀wò lóore tẹ́ ẹ ṣe téyàn tún padà lù sí mẹ́mórì. mo wìrì rẹ̀ òun àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ náà nìyẹn. Koleoso. èyí ló dé. èmi ni òde wo o ti kánjú ti lọ ọ̀rọ̀ ìjà làwa gbé pọ̀ lójú lónìí. kí ló dé. kí n tún ní ìwo ọlọ́ọ̀yọ́ àti wọ́n délé tẹ́lẹ̀ àbá ọ ni. eku kì í délé ẹja bẹ́ẹ̀ ẹja kì í délé eku. ṣáwà wá jẹ́ eku àbí àjọ ẹja lójú ẹ̀. àjọ ilé ọmọ lójú odò lánàá ó sì padà lọ gba nọ́mbà rẹ̀ lẹ́yìn. fi yún lẹ̀. ọ̀gbẹ́ni wo a lè fi yún lẹ̀ kankan. kí ni sí ọ. Koleoso fi ọmọ ńlẹ̀ fún wa a fẹ́ máa ṣá. èmi ní ẹjẹ mọ sá. ṣé tí ń dúró ni àbẹ́tí rẹ̀ ń lo ṣájà àní ó fọmọ ńlẹ̀ àwa la kọ́kọ́ rí. ẹ fi yún lẹ̀ ẹ mọ̀ bá mi sọ. yóò já wèrè ṣá. mo ní kẹ́ fọmọ lẹ̀ fún mi bẹ́ẹ̀ ni ọmọ kò mọ̀ fẹ́ràn ọmọ pupa ẹ fẹ́ lé ilẹ̀ fún mi. àbá tiẹ̀ sọ pé ká fọmọ ńlẹ̀ fún. àmọ́ owó dà lọ́wọ́ olórí ibú tí ó fi tọ́jú rẹ̀. ẹ jẹ́ mọ́ ọmọ mú rẹ̀. bẹ́ẹ̀ni lọ́jọ́ ṣe bó tẹ̀ tí níyàwó lé tẹ́lẹ̀. bẹ́ẹ̀ ni òun ló ń fẹ́ oṣù. dákun jẹ́ ń bí ẹni béèrè kan. à ń gbọ́. oṣù wa dà báyìí. kí ló kàn wá abẹ́wò ní béèrè àpọ̀dà tó ń bi wá. mo kàn bí ọ léèrè rẹ̀ torí mi mú pa. torí Ọlọ́run kí ló tó pọmọ lọ́mọ. bóò ní ìsìn nípa. ìwọ àti bàbá rẹ̀ ẹ lómi nílé ẹ tún á máa bù nínú omi olómi mu. a ò bomi olómi mu. wo Koleoso lórí ọ̀rọ̀ yìí gbàgbé ẹ̀ ọmọ ti bọ́ ọmọ lọ́wọ́. ẹ̀ẹ́dínwó yà á. kò tí tó bá hàn. dákun má bínú máa mú lọ má pa á bó ṣe kó sùn. sọ wá ní wà kúlẹ̀ kọ́ bẹ̀ ni. dákun jèbúrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀. ọ̀rẹ́ ṣe sátidé bọ́ọ̀ bá ti sátidé ọ̀rẹ́ ṣe sọ́ndé. wo Koleoso lórí ọ̀rọ̀ yìí. lórí ọ̀rọ̀ yìí ọmọ ti bọ́ ọmọ lọ́wọ́. dákun má bínú má pa á bó ṣe dákun má bínú máa mú lọ má pa á bó ṣe kó sùn. àbá tiẹ̀ ní ká fọmọ ńlẹ̀ fún. àmọ́ owó dàpọ̀ lórí. ìjáyà. bàbá o ẹ ṣe ọjọ́ sí. ẹ wò bá ṣe dọ̀fẹ́ kúrò níbi tá a ti lọ jalè yẹn. àmọ́. bọ́ọ̀lù ṣe fẹ́ mọ̀. Ọlọ́run gbọ́ ṣọ́ọ̀kì wa ní sẹ́ẹ̀. amazing. mo fẹ́ bọ́ọ̀lẹ̀. amazing. Ọlọ́run bàbá bẹ́ẹ̀ ṣe ló máa rí náà lórí. yóò rí bẹ́ẹ̀ kò ṣe ní rí bẹ́ẹ̀. àmọ́ bàbá èṣù ti wọlé o. kí ló sùn wálé oṣù. nǹkan tá à ń tà láti sọ ni pé àwọn ọlọ́pàá mú alẹ́ méjì ní last week. èsì ayé nù. bàbá iṣẹ́ ayé kọjọ́. ó dàbí pé ilẹ̀ wà nídìí ẹ̀ táwọn ọlọ́pàá fi mú wa lẹ́ẹ̀mejì. ọmọ àràtàn ò tún wá ń béèrè. bàbá a nílò láti béèrè nǹkan tá a bá mọ̀ náà. bọ́ọ̀lù ṣe fẹ́ mọ̀. àmọ́ bàbá kí la ṣe fún yín tẹ́ fi jẹ́ kọ́wọ́ ọlọ́pàá tẹ́ wà. ọmọ ṣe o. bàbá kí ló ṣẹlẹ̀. ìwọ ló mú sí olè láàyè o mo sì ràn ọ́ lọ́wọ́. ọlọ́pàá wàá mú ọ ọwọ́ mú ọ bọ̀ lé mi. bàbá ẹ má bínú sí wa ọmọdé ló ń ṣe wa. bàá yẹ dáríjì wa náà. ká máa rò padà bá a ṣe máa ń rò. èmi rẹ ò lè jọ róòrù mọ́. bàbá ẹ jọ náà. lẹ́tọ̀ ọmọ ọlọ́pàá wa kà mọ́lẹ̀. ẹ wo ọmọdé ò lè mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́ 100. èmi Òṣogbo ní bàbá Koleoso bàbá Òṣogbo lábàbẹ́ ẹ̀fọ́. ajá ti bẹ̀yìn náà àbí kílẹ̀ tún fẹ́ gbà. ikú bá ti sọ̀rọ̀ àrùn kéèké máa tí mo bá bí mi wọ́n sọ ọ̀dọ̀ bọ̀. wò ó jẹ́ ká lọ kí bàbá tó sọ wá dọ̀bọ̀. ìlú òbúkú àwọn ọ̀nà ọlọ́run. bàbá o ẹ ṣe ọjọ́ sí ẹ wò bá a ṣe dọ̀fẹ́ kúrò níbi tá a ti lọ jalè lọ́jọ́ yẹn. wò ó jẹ́ ká lọ kí bàbá tó sọ. bàbá o ẹ ṣe ọjọ́ sí ẹ wò bá a ṣe dọ̀fẹ́ kúrò níbi tá a ti lọ jalè lọ́jọ́ sí. àní mo dísì mo dísì. àbúrò Koleoso kọ́ nìyẹn ni. oṣù bọ́lá ni kí náà ti ń pè ọ́. ìwọ àtẹ̀gbọ́n rẹ ẹ ti lùgbé yín o. mo dáná kálẹ̀sẹ̀ údè ọ̀fẹ́. èwo nínú ẹbí yìí gan ló ṣàbúrò bàbá wa ládàá lọ́wọ́. ẹgbẹ́ mi. ẹgbẹ́ rẹ ló ṣàbúrò bàbá wa ládàá. tó jẹ́ ọ̀gá yẹn fi lọ fún àbá yẹn. lọ́fà
Olùfàfà. Tẹ́gbọ̀n yẹn sì mọ̀ padà rẹ̀ mọ́ ń pààyàn ni. Òótọ́ sì ni. Ìdílé yìí ti wá tọ́wọ́ báyìí ó ti dogun. Wọ́n ègè. Bẹ́ẹ̀ ni bó lè mọ̀ bá ṣeré rárá. A ti pa ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́. Why you kill the wife? Wáyà ni ìwọ gẹ́gẹ́ ló kùtà fẹ́ pa. Dákẹ́jà rẹ̀ ẹlẹ́nu ọ̀bọ. Ìwọ gẹ́gẹ́ ní dákẹ́. Ṣókòlá lọ dágbére fáyé torójọ́ kù rẹ̀ pé lónìí. Ìdè máa ń sanwó lọ bá sọ̀rọ̀ báwọn. Ìwọ náà ni àtẹ̀gbọ́n rẹ̀. Sọ́jà wẹ̀rẹ̀ rí. Ká dáa fún bàbá rẹ̀ oṣó gbé mi. Ààrẹ mú ọ ni. Ọ̀gá ti tẹ̀tẹ̀ fún bá tẹ̀sí rẹ̀. Ọjọ́ náà ní kọ́nọ́kọ́nọ́ ayé gbé ọyà ẹ̀gbà. Ẹ̀wọ̀ ọmọ ìwọ ká ló ṣe mú bọ́ká. Wọ́n ló ṣó wá pa àbúrò rẹ̀. Àwọn ọmọ yẹn kúlẹ̀ rùn. Ẹbí ní ìṣẹ́gun yìí bàjẹ́ rẹ̀ yìí bọ̀ tẹ́. Ẹ̀gbọ́n pa ẹ̀mí àbúrò yìí mọ̀. Akọ̀tẹ́lẹ̀ fáyìn létí mi. Kétékété lẹ́rí o kàtàkàtà ń bọ̀. And realize nothing could stop you because you believed. Koleoso ṣó mọ̀ pé o ti dàgbà ní sọ́kàlẹ̀ jàre. Koleoso àwà. àìsí. Wò ó fi kíkí sílẹ̀ inú bí wa lọ́wọ́. ẹ dákun èmi ló wá ṣe. Àwa kí ọ ni. o sọ kí n. Ṣó ya wèrè ṣá. Ojú tó wo ìṣojú ojú tó wá kí ẹ. ìgbéraga ni mo bà tí yín jẹ́. Àlàyé àgbéraga inú ẹ ló ń bí wa. inú ìgò wèrè tó gbé sójú yẹn gẹ́ tún bí wa. gúgú mi nù. Ìran òfò tó fi gójú yẹn rí. tó fi fún wa ní àgbo burúkú yẹn mu. Àgbo àgbélé àbíkíná sí ń pè. Ẹgbẹ́lé pọ̀ta ni. Látìgbà tá a ti mu àgbo orí burúkú yẹn la ti ń dákú ṣeréṣeré. Ṣé ẹ jẹ́ wọn ní àbẹ́ ti wọ̀? Ìwọ wo la jẹ nígbà tá a kọ́kọ́ mu àgbo wèrè tó fún wa wákàtí 3 la fi gbó. Ó ṣe yọrí náà nù. Sórí rẹ̀ ò burú ṣó sọ fún wa pé bó ṣe máa rí nìyẹn. Wẹ̀mí náà ẹ̀sìpẹ̀. Wèrè wo gan ló kọ́ ẹ láwọn èèbó orí burúkú tó ń bá wa sọ. ìyá bàbá mi. Wo aláyé kí la fẹ́ ṣe sí i torí bá ṣe ń dákú yìí báyàn lẹ́rù o. kò yẹ kẹ́ ẹ mọ̀ fọ́ bí gbà. Àbágbò tó fún wa ti gbàbọ̀dé ni. Ẹ náà wọ́n pètò lọ́wọ́ ni. Ó mọ̀ bẹ́ẹ̀ ó sì fún wa mu àbí tí ẹ fẹ́ ta gan ni. Èmi ò sẹ́ńjì rẹ̀ fún wọn. wo jẹ́ ká máa lọ kó tó tìǹjẹ̀ fún wa o. Àmọ́ Koleoso fún nǹkan tó ṣe yìí ká dáa fún ọ. Ẹ fún ṣé tí ń dún ẹ ni. Ẹ má máa pariwo lé mi lórí. Ṣó gbọ́ nígbà tá à ń pè á. Kí ni kókó nǹkan tẹ wá ṣe ń bíbà? Àwa láti kí ọ nílọ ni nítorí ọ̀rọ̀ Oṣówándé. Ẹ jẹ́ ká sọ kó kúná. Bẹ́ẹ̀ni kí ló fẹ́ fi tipátipá rán Oṣówándé lọ sílé ìwé. Because education is the best legacy. Ọ̀rọ̀ rádaràda wo ló ń sọ tí ó dùn lẹ́nu ẹ̀? In what O way? fẹ́ sọ pọ́rọ̀ tá à ń sọ òye ẹ̀ àbí? I don't understand. Ó dáa a máa sọ ní ọ̀nà tó máa gbà yé ẹ. Ẹ sọ ẹ jẹ́ ká gbọ́ o. Oṣówándé ní ìmọ̀ tẹ́lẹ̀. kò nílò láti lọ sí ilé ìwé. Àbò fẹ́ sọ pé ó Mo mọ̀. ń sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ tó yẹ kóró. Pé kejì kó mọ́ ń lọ léèwé kó ní ìmọ̀ kún ìmọ̀ nǹkan tí mò ń sọ nìyẹn. Kò sí kankan nílé ìwé Oṣówándé lẹ̀ kò lọ. What do you even know about school? Wọ́n tà ní bó fẹ́ bó kọ̀ Oṣówándé ò nílé ìwé kankan tó lọ. Mo fẹ́ bẹ̀ yín ni. Pé kí ni? Bóyá kẹ́ máa rin ti yín lọ́tọ̀. Àní padà lẹ́yìn rẹ̀ sẹ̀ tó bá lónìí gbọ́ tiwa àbọ̀ fa wàhálà. Apá yóò tẹ̀ ní ká. Bẹ́ẹ̀ni dákẹ́jọ́ gbogbo èèyàn mọ̀ pé nínú ẹbí yín ìwọ nìkan ló lóògùn. Fún ọmọ alákọ̀ọ́kọ́ jẹ́. Ẹ̀jú ọmọ jẹ́. Eré lòrò pàwọ́ bọ̀ ṣe àbí. Ẹ jọ̀ọ́ ẹ calm down. A ti gbọ́ kí wọ́n náà dẹ́ gbà sí wa lẹ́nu pé Oṣówándé ò ní lọ sílé ìwé fàkàtì. Koleoso kọ́ nìyẹn ni. Koleoso. Ọ̀járí rẹ̀. Wò ó Koleoso ìwọ la wá rí. ṣé o sì láburú. Kò sí a máa wá béèrè pé kí ló dé tó fi ṣe oògùn káàkiri inú ìlú. nítorí ogun là á ṣe lóògùn. A máa nífẹ̀ẹ́ sáwọn ìwà burúkú tó ń wù tí yìí. wọn ò ti sọ fún wọn pé kó mọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ bá. ṣé ní sọ. Ṣé wọ́n tiẹ̀ mẹ́ni tá a rí nígbà tá à ń bọ̀? Ta ló rí? Àbúrò Làbákẹ́ tó fagídí bá lò pọ̀ lọ́jọ́ sí. rántí ọmọ pupa báyìí. Kódà nígbà tá a rí kò jára ayé kò tún jára ọ̀run gan. ẹ mú wá kí móhùn náà jẹ. Koleoso orí rẹ̀ wà burú ni. kò dáràn. Wèrè ni ọ́. àwọn òbí ọmọ ìdá. Òótọ́ ọ̀rọ̀ máa ń korò létí ẹ̀ kò dé dáa. àwọn yóò ṣòfò. Wò Koleoso tó bá yí padà àwọn ò bọ̀ sọ̀rọ̀ òfò kankan mọ́. Ẹbí ṣe kọ́ńtàkọ́ńtà sí mi tó yẹ. Tọ́kíyọ ni wò òótọ́ ọ̀rọ̀ là ń bá ẹ sọ. tó bá ta ẹ lọ́fà nísìn. Kò sí abẹ́rẹ́ kankan tó lè wò sàn. kì í gba abẹ́rẹ́ sọ́fà ni. Ìwọ náà kúkú mọ̀ tó bá wù ọ́ kó yíwà padà tó bá sì wù ọ́ máa sórí ibú rẹ lọ. Ìwọ náà kúkú mọ̀ tó bá wù ọ́ kó yíwà padà tó bá sì wù ọ́ máa máa ṣorí bú rẹ lọ. kò sí a máa wá béèrè pé kí ló dé. Ta ló ṣe mistake? Kò sí a máa wá béèrè pé kí ló dé tó tó fi ń ṣe oògùn. a máa nífẹ̀ẹ́ sí àwọn ìwà burúkú tó ń wù yìí. Ìwọ náà kúkú mọ̀ tó bá wù ẹ́ yíwà padà. Ìwọ náà kúkú mọ̀ tó bá wù ọ́ kó yíwà padà. Oṣóbọ́lá. Gbogbo rẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. What do you go now? Nothing dey go. What do you bring for the women now? Ẹ wo owó góòdì tá a tà fún yín la wá gbà. You phone 10,000. 10,000 wèrè wo madam ẹ sọ̀rọ̀ ká tó máa lọ. You can go now. Go where ṣé ìyá wèrè ṣá. Na me dey touch you like that. Nígbà tá a ta góòdì fún yín tẹ́wà fẹ́ sanwó ṣé nǹkan tẹ́ ẹ̀ ṣe yẹn dáa. Tó bá wù mí mo lè ṣe. Ẹ wò nítorí pa wá kọ́ṣẹ́ lọ́wọ́ yín ò ní kẹ́ máa cheat wa náà. Tó kéèsì ni. Ẹ tó lẹ́rú ló lẹ́rú. Àwa máa change ẹ̀ fún yín o ẹ bá wa gbówó jàre. Sọ̀rọ̀ pé lórí ibú ọmọ ni Ẹ má ṣe pé fáwa ò torí ẹ̀ mọ̀ jẹ pé atọ́fọ lọ. Ọ̀gá ní bẹ̀rẹ̀ ọ̀nà lẹ́nu kọ́mọ ká. Ó tó o ta wífọ́ gbọ́dọ̀ gbọ́ngbọ́n. ó ta wí fọ́gbà lọ gbàǹgbà. Láti sin lọ kó yá dìdìrìn. Ẹ̀rù bẹ́ẹ̀ nìkan lẹ lóògùn nínú mọ̀lẹ́bí yín tó bá lè ní sanwó yẹn lẹ́rọ̀ ó san ní tipátipá. Ẹ wo owó góòdì tá a gbà fún yín la wá gbà. Go where ṣé ìyá wèrè sá. Nígbà tá a ta góòdì fún yín tẹ́fà ọ́sẹ̀. Ẹ wò nítorí pa wá kọ́ṣẹ́ lọ́wọ́ yín kò ní ká máa.
ẹ sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sáyẹn. ẹ wò nítorí pé àwa kọ́ṣẹ́ lọ́wọ́ ni ẹ wò nítorí pé àwa kọ́ṣẹ́ lọ́wọ́ yín ò ní kẹ́ máa cheat wa náà. ò ní kẹ́ máa cheat. ẹ wò nítorí pé àwa kọ́ṣẹ́ lọ́wọ́ yín dáràn. ìyẹn wò lè ń bọ̀. ẹ wò nítorí àwa kọ́ṣẹ́ lọ́wọ́ God. ẹ wò nítorí pé àwa kọ́ṣẹ́ lọ́wọ́ yín ò ní kẹ́ máa tàn wá. ẹ wò nítorí pé àwa kọ́ṣẹ́ kò ní ká wá máa jí sí wa. ẹ wò nítorí pé àwa kọ́ṣẹ́ lọ́wọ́ yín ò ní ká wọn àdáràn o. ẹ má ṣe pé fáwa o torí ẹ̀mí péjọ pé atọ́fọlọ́ ẹ mọ̀ jẹ́ pé. ṣé ẹ mọ bí tẹ́ ẹ wọ̀ ni. Kí wàá ló ṣẹlẹ̀. ajá tó bá wọlé tẹ̀kùn yóò fẹ́ jẹ wẹ́. ìwọ bàbá ìta ni ẹ gan. èmi nìkan. àti kí tún wà ní. bàbá Koleoso bàbá Òṣogbo làbàbà ẹ̀. ṣé torí yẹn wá lẹ́yìn àtọmọ yín fi ń ṣorí ibú kiri ìlú. ìwọ ni bàbí léèrè nù. ọmọ òfò tẹ bí yẹn gan kọ́. Koleoso. Bàbá tẹ̀yìn àti Koleoso ọmọ yóò bá tọwọ́ ọmọ yín baṣọ á dùn yín lọ́rùn ni. gbẹnugbẹnu. ẹ wò bàbá lónìí lẹ́yìn àti Koleoso ọmọ yóò padà kó ẹrù yín kúrò nínú ìlú yìí. ibi ọní gbégbé ọmọ gbẹgbẹ ní gbégbégbé o. ẹ wò bàbá àbátálágẹmọ bá dá olùṣà òkè ń gbà ẹ ṣubú lulẹ̀ kẹ́ ẹ kú. tẹ ẹ̀yin olóògùn kankan. Ní. àkílẹ̀ wa ń ṣe láyé. Kilimanjaro ni ẹ wò a máa padà wá. tá a bá dẹ̀ padà dé. ikú pa yín. sórí wọ́n tó ń hide update fáwọn ọ̀rẹ́ láti rí owó. update máa cast lọ́jọ́ kan wọ́n dẹ̀ padà máa rí owó. àwa ní update fún yín o. lọ sórí báwo wa kó join WhatsApp channel wa. a dẹ̀ máa fún ẹ ní update bó ṣe máa rí owó lójoojúmọ́. mo wèrè táwọn wá lọ. Koleoso ìwọ náà là ń wá bọ̀. lórí gbogbo ẹjọ́ tó ń tó wọn ti ń pọ̀ jù kí ni tó fẹ́. kí ló dé tó kí ẹ̀gbọ́n wa ẹ fún mọ́lẹ̀ tó sì fún lóyún. sọ mọ̀ pé oyún tálágbára bá fún yàn ọmọ alágbára náà ni yóò fi bí ni. ta ló wá sọ fún ọ pé àwọn ọmọ alágbára nínú ìdílé wa. ọ̀dà wọn bí. ṣé gbogbo ẹnu rẹ sọ̀rọ̀. èmi Koleoso ọmọ sógbèmí. kí wàá ní ká ṣe sí i àbí kí ni pírọ́blẹ́mù ìdílé yín gangan. ogun ló ń gùn wá ni. torí ẹ̀ lẹ fi fẹ́ gbọ́n wa lóyún àbí. ìran wa ò fi ní parun ni. ká dáa fúnra yín ta ló fún yín láṣẹ láti máa wà burúkú tẹ̀ ń wù yẹn. ọwọ́ wa làṣẹ wà. Koleoso you shall know say young price. Kana wèrè wo you price àbí you no price. I was. kò jẹ́ kí n gbá bọ̀bọ̀ lójú náà. farabalẹ̀ jẹ́ ká fi egun òtòlótò. iṣẹ́ gbogbo nǹkan láwọn fi gbọ́n tó ló tó. wò ó kànlẹ́kànlẹ́ ti nà ọmọ ọ̀gá ìjà ń bọ̀. àyàgbá ń tàkàlà àyàgbá ń tàkàlà àyàgbá ń tàyà. bẹ́ẹ̀ ni ẹ̀sán akànnìká wá kí ọ nílẹ̀ ní tẹ́ ẹ̀jẹ̀ ìlẹ́yìn fámìlì wa. dada kù ṣé fámìlì wa ò dáa ni. bàbá Koleoso. àlejò ńlá rèé o. àwa bá ẹ ṣeré rárá kí ló tó pa bàbá wa jáwé ṣòro. kí ló ń pa ẹlẹ́rìn. ọ̀pọ̀lọ̀ pé bàbá sọ̀rọ̀ débi rò ẹ̀jẹ̀ àfò. ẹgbẹ́ ló ṣì lọ́jàre àní kí ni jáwé ṣòro ṣe fún ẹ. ó fẹ́ pa mí àtàwọn ọmọ mi ká kúkú àǹkó. ṣé torí ẹ̀ lẹ fi wá pa bàbá wa jáwé ṣòro. èmi kọ́ lọ́pàá o jáwé ṣòro lọ́pàá ẹ̀ ibi títí ìròjọ́ mi kí ilẹ̀ mi mímọ́ ti ẹ wọ bí ẹ̀mí mímọ́ ló bá ń panu àtẹ́gùn. àti wá tọ̀ wá tàbá yìí kò sí nǹkan tó lè ṣe sí i òní ló kù. èmi máa ń pààyàn ó mà níwèé ni. ìwọ ti gbàgbé òwe òyìnbó tó sọ pé whatever you sow you shall reap. àwọn eléèbù máa ń gọ o. bàbá Koleoso ó ti kánjú tulé ọ̀ràn ó di dandan kó gbé kuru gàjà. èmi lọ lẹ́rìí mọ́. bẹ́ẹ̀ ni ìwọ ni. wọ́n mi lójú dáadáa èmi àtàfẹ́ ìṣọ̀kùnrin gbẹgbẹlẹ kú ojú omi ìtàkùn tí fọ́ni lágbẹ̀lẹ́ mi. jẹ́ ká máa lọ kó má pa wa o. kó má lọ pa wá bó ṣe pa bàbá wa jáwé ṣòro. ó fẹ́ gbé wà rìnrìn àjò. àkọsẹ́ tó fẹ́ jẹ egun mẹ́. wo Ṣóbọ́lá tó fi ògùn gba góòdì lọ́wọ́ mi. Oṣóbọ́lá. ọkọ ẹ̀ ti já. ẹ ǹlẹ́ o. gbọ́n gbogbo rẹ̀. adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. àwọn sẹ́ni mẹ́ni ìkéde ìwé kọ́dù mẹ́ni. tó fẹ́ sọ pé o mọ̀ pé nǹkan tó ṣe ò dáa bí. ọdún sí àdúrà nógún dàbí. bẹ́ẹ̀ ni nǹkan tó ṣe ò dáa. kí ló kàn. kí ni òkan mi. wò ó nínú àdúgbò yìí a máa nẹ̀kẹ́ bẹ̀bẹ̀ yẹn fọ́. ládùúgbò yìí. bẹ́ẹ̀ ni. jẹ́jẹ́ ní ìka ń lọ ìkà ọ̀tọ̀ yan ẹ̀yin lẹ tọ́ka. àbí ò fẹ́ yí ọ ni. ayé yóò bàjẹ́ ni. tá a dáa fún ọ. ládùúgbò yìí ẹtí ọ̀rọ̀ sàn ẹ́ rírẹ̀ wò. wo á ka apá rẹ bá ṣe ka apá ìgbọ́n rẹ Koleoso. o tí ì mọ tó wọn. wọ́n dé dúdú Koleoso bẹ̀bẹ̀dẹ̀. wo a kan lápá a tún kan lẹ́sẹ̀. mẹ̀bẹ̀dẹ̀. wo tó bá fẹ́ kẹ́gbẹ́ ẹ kú dágòdì mi padà fún mi. àbí tó fẹ́ kó kú ni. ẹnu wo mẹ̀bẹ̀dẹ̀ Koleoso dẹ̀rẹ̀ I don't let my dad beg. tó bá fẹ́ kó kú. dágòdì mi padà fún mi. ire o. wo a kan apá rẹ bá ṣe kan apá rẹ gbọ́lẹ̀. wo a kan apá rẹ bá ṣe kan apá rẹ gbọ́lẹ̀. wo Ṣóbọ́lá gbó kan sorry. alẹ́
àní Koleoso ti dé padà sẹ́. irọ́ ni o. wo ó náà lòun ò wá yìí o. Koleoso o fẹ́ sọ pé màá wọ ẹlẹ́gbọ̀n àdúgbò. ẹlẹ́gbọ̀n àdúgbò bò. Koleoso ojú wa ṣó ló dá wa mọ̀. ẹ̀yin ọ̀rẹ́ mi. ó dẹ̀ wá dẹ́rù bàbá bá a ṣe dé. ẹ̀yin náà bá wọn ṣe girigiri wàá bọ́ ọmọ girigiri. àmọ́ Koleoso kí ló dé tójú rẹ wá lé báyìí. àsìkò tí mo ṣẹ̀ dé yìí ara ń kan mi ara ń kàn ṣẹ̀dá mi. ara ń kan bíi ti bò. yóò rí bẹ́ẹ̀ gbogbo ara mi kìkì náà ni. àwọn aládùúgbò gan tẹnubọlẹ̀ kiri. pé wà táwọn mọ̀lẹ́bí rẹ ti kú àmọ́ bó ló ṣe ṣe gan. ojú mi rí tó ní ibi mo ti ń bọ̀. láyé wa kí nìkan tó ṣẹlẹ̀ gangan. kò sí bí wọn ò ṣe là tí ó yẹ yín. Koleoso adúpẹ́pọ̀ ti padà dé láyọ̀ àtàlàfíà. lọ́pọ̀lọpọ̀ àdániwáyé lọ́pọ̀lọpọ̀ ìkádàrà àbí lọ́pọ̀lọpọ̀ ilé oṣó tí ń bẹ lẹ́yìn mi. dájúdájú ìdílé àwọn oṣó kì í ṣèyàn lásán o. àìsèyàn lásán náà tẹ́lẹ̀. bẹ́ẹ̀ ni o ọ̀rẹ́ wa. bó o ní sálàáfíà lẹ́wà inú mi dùn láti rí yín bó o ní gbogbo rẹ̀ ṣe ń lọ́nú àdúgbò. bíi ti bò. ta ni ń gawó nú àbá náà ta lẹni náà tó ń fò sókè ta ni ẹni náà tó ń sọ pé kò sírú òun ẹ gbé mi débẹ̀. ta ló jẹ́ sọ bẹ́ẹ̀ Koleoso lẹ́yìn rẹ kò sọmọ mọ́. ta ló jẹ́ sọ bẹ́ẹ̀ Koleoso lẹ́yìn ọmọ kò sọmọ. ta ló jẹ́ sọ bẹ́ẹ̀ Koleoso. o fẹ́ sọ pé o máa wá ẹlẹ́. àwọn aládùúgbò gan wọ́n ń tẹnubọlẹ̀ kiri. pé wà táwọn mọ̀lẹ́bí rẹ ti kú àmọ́ bó ló ṣe gan. Òṣogbola. Bó ti wá. ó ní farabalẹ̀. Wọ́n ní ta ní ògùn fẹ́ pọ́ ni. Kí ló ń sẹ́nu lé mi? Tó a lè sọ̀rọ̀ ni. àwọn àtẹ̀lájọ́ sọ̀rọ̀ lórí aago láìpẹ́ yìí. Sẹ́yìn ni business man tá a jọ ń sọ̀rọ̀ lórí aago. bẹ́ẹ̀ ni àwa ni. Desmond. Desmond group of company a lè ti gbówó yẹn wá. Ọ̀rẹ́ o, kúkú sí i. àwọn olóṣò yìí la fẹ́ kẹ́ káwa gbé káwọn politician kan. Àwọn olóṣò mi tí mo fi ń pawó. bẹ́ẹ̀ ni àmọ́ ó ní nǹkan tá a fẹ́ kẹ́ ṣe fún wa. What dey go, what dey happen? àwọn politician tá à ń sọ yìí owó burúkú wà lọ́wọ́ wọn. a lè fẹ́ kẹ́ bá wa lu òdì ọwọ́ yín láti gbowó ọwọ́ wọn. Òde kí ni? bẹ́ẹ̀ ṣe máa ń fi oògùn gba owó tẹ́ tún máa padà yà wọ́n wèrè. No be the Osobola wey you know before na. This is the new Osobola. bọ́ ẹ máa ń fi sáì dalè náà. I no dey thief. but the woman dey thief na. Mo ní ìjàlè mọ́, o fẹ́ kó mi sí wàhálà rẹ̀. ẹ jọ̀ọ́ náà a ṣáà ti gbowó wá fún yín. Bí ẹ ṣe ń wò mí, the woman no get ọrùn for wàhálà ẹ̀gẹ́ o. wà á láyé òní joyce ó máa bá wa ṣiṣẹ́ yẹn ni. Ẹ kọ́ sí tráfù. Ní bákiri. bẹ́ẹ̀ ṣe máa ń fi oògùn gba owó tẹ́ tún máa yà wọ́n wèrè. bẹ́ẹ̀ ṣe máa ń fi oògùn gba owó tẹ́ tún máa padà yà wọ́n wèrè. àwọn àtẹ̀lájọ́ sọ̀rọ̀ lórí aago láàárọ̀ yìí. Desmond group of company. bẹ́ẹ̀ ni àmọ́ ó ní nǹkan tá a fẹ́ ká ṣe fún wa. Koleoso àṣelóòótọ́ lòun Yorùbá tó sọ pé ẹni tó kú àtẹni tó nù ọjọ́ kan náà máa pàdé. táwa lẹni tó kú táwa lẹni tó sọnù. tantalizer ni Koleoso kílé tó fi pápá yàwó bàbá wa sùn. má bínú. àbórí rẹ wa burú ni. orí rẹ̀ ò burú lásán kódà ó ti dógùn. èmi. bẹ́ẹ̀ ni ìwọ ẹ mọ̀ jẹ́ inú bí mi o. tó bá bínú gan ó ní sóríire. lémi ò sá ọmọ ò sá. wo bí ọmọ òòṣà ayé rẹ padà ṣá náà ni. lójó bá ń rọ ìrè kì í ṣe. wèrè ta ni o mọ̀ pé tójò bá ń rọ èrè òkè iṣẹ́ tẹ́lẹ̀. káfí gbàlúgbà ikọ̀ máa dójú kọ. wo bí aláyé ṣàdúgbà ni ẹni. àbẹ̀wò ni gba wèrè tó ń lù kiri. káfí gílógé. ikọ̀ ń yà fún kan. igi náà ni ó dẹ̀ wo pa ọ́. ilé tí ń yọnu lójú o. láì ṣe dragon babalá mò ní. ọ̀la là mú. ṣé oríwọ tó ń hide update fáwọn ọ̀rẹ́ láti rí owó. update máa cast lọ́jọ́ kan wọ́n dẹ̀ padà máa rí owó. àwa ní update fún yín o. lọ sórí báwo wa kó join WhatsApp channel wa. a dẹ̀ máa fún ẹ ní update bó ṣe máa rí owó lójoojúmọ́. Alájà Ramat. Sorry, do I know you? Àtàjọ pàdé ní Jumat nìbàdàn. Mi ò kí n kí Jumat ní Nàìjíríà. Alájà Ramat. Do you need my help? Àwa lẹ yáwó lọ́wọ́ ẹ̀ ní Jumat nìbàdàn. La ilaha illallah kabira. Ó dà pé ti rántí ẹ wá sá kúrò nìbàdàn ẹ sá wá sí Ìlọrin kí ló dé. And it's a long story. Àbí nítorí owó tẹ jẹ wá lẹ ṣe gbé bẹ́ẹ̀. Kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ṣé ẹ ṣúọ̀? Owó tẹ yá lọ́wọ́ wa ẹjọ́ ṣẹ́ lè bá wa sẹ́ǹdì ẹ̀ báyìí. Mo ti gbàgbé kíní mi sílé. Kíni yín tẹ gbàgbé sílé. Káàdì mi. Ó dà pé ẹ fẹ́ ka àgbà kó ṣà. Kíni iṣẹ́ lówó tẹ fẹ́ san àbẹ́fẹ́ ká fi ìgbà tí so etí ń dákìsà lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ní dọ́là. Ó yẹ bá wa sẹ́ǹdì dọ́là tẹ sọ pé ẹ ní. Látàná mi ní network. Ṣé gbádùn ṣá? Ṣé kò ṣe pé ń doubt mi àbí ẹ̀ bílí gbogbo nǹkan tí mò ń sọ? Àlàyé gbẹnu dákẹ́ ṣó fẹ́ ká pariwo lè yẹ lórí ni. Mi ì fẹ́. Ṣé ti gbá ẹlẹ́ṣẹ̀ lọ́pọlọ rí ṣá? Kò ṣẹlẹ̀ rí ní street. Nínú kó san gbèsè tó jẹ wá àbí ká fi ẹ̀ṣẹ̀ da ọpọlọ ẹrú. mú kan. Kíni iṣẹ́ lówó tẹ fẹ́ san àbẹ́ ká fi. Kíni iṣẹ́ lówó tẹ fẹ́ san àbẹ́ ká. Alájà. Kíni iṣẹ́ lówó tẹ fẹ́ san àbẹ́ fẹ́ ká fi ìgbà tí so ẹdín ká ti sá. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ fún ní sísun ni. Wo ó
bá fẹ́ bọ́ nínú gbèkùn yìí sọ àwọn gbólóhùn àṣẹ̀ǹbáyé mẹ́ta fún wa. Òròrò ló ní kí wọ́n gbẹ́jọ́ mi rò. Ó dé ní. Àyálò fọ́hùn níta làpá. Ó dé jì. Gbogbo ogun kó túká. Ó mà ti parada. Babaláwo ní gbójú kó pafá. Wo bí ọmọ ènìyàn. Ó rò pé o ti gbọ́ àbí? A tún lè sún ọkà àgbákò. Wá sún mi kún àgbákò. Ó dáa dá àwọn ìbéèrè yìí. Kí ni wọ́n yẹ̀ láìtò? Àdéhùn. Ta ló dúró nínú òjò tí òjò pa nírun orí? Adánrin ni. Ta la dán rí? Gúnugún la dánrin. Ó dáa o ti bọ́ lónìí. A tún ọmú lọ́jọ́ míì. Ó dìgbà. Rolling action. Wò ó, tó bá fẹ́ bọ́ nínú ìgbèkùn yìí, sọ àwọn gbólóhùn àgbàǹtàyé. Action. Wò ó, tó bá fẹ́ bọ́ nínú ìgbèkùn yìí, sọ àwọn gbólóhùn àṣẹ̀ǹbáyé fún wa. Action. Wò ó, tó bá fẹ́ bọ́ nínú ìgbèkùn yìí, sọ àwọn gbólóhùn mẹ́ta àṣẹ̀ǹbáyé. Action. Wò ó, tó bá fẹ́ bọ́ nínú ìgbèkùn yìí. Ṣé ọ̀dọ̀ bàbá kọ́ mi sí ẹ̀rọ ìyẹn nìkan yìí ìbẹ̀ náà ni? Bàbá burúkú yìí, Ọlọ́run ní jẹ́ ká ṣàgbà fúnra bàbá yìí. Ní sùúrù náà, bàbá ẹ má bínú sí nǹkan tó rẹ̀ mí sọ̀jà rẹ̀. Àbá lóhùn ẹni tí ó jẹ́wọ́ bàbá ọ̀rẹ́ mi Koleoso náà ló dé arákùnrin mi lè sọ. Koleoso sọ́nà ọmọ tó ṣẹlẹ̀ sí mi ni ìyá máa jẹ mí ẹkún ayọ̀ báwo bàbá ẹ má dà Koleoso mi àwọn polówó ayé òní àwọn bàbá ṣe bẹ́ẹ̀ rò pé ládùúgbò ọmọ jẹ́jẹ́ ni wá. Bàbá àwọn kan náà dún mọ̀ọ́rùmọ̀ nípa àwọn pa mí. Kódà wọ́n tún láwọn pọ̀ rẹ̀ mí. Ikú tí ọ̀gá pa wọ́n ní rí àwọn ọ̀gá wa di lẹ́kẹ̀kẹ́. Bàbá ẹ wò bí mo ṣe wà mo wúkọ́ lójú ni. Torí ẹ̀ náà la ṣe wá kí bàbá rẹ̀ lè rú wa lágbára. Ó ní mi ò ní mọ jáde. Gbàgbé mi sáyé àwọn òde ògbólú. Ìyá fúnni ní ìyàwó dé ni. Àdúrà mú ọmọràn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ ìdímọ̀jọ́júmọ́ gbèrè gbogbo tí ò ní mọ́jọ́ kàmúgbà. Ikú ayé kankan ni ó pa wá mọ́. Ẹ ṣé bàbá àmọ́ ẹ̀jọ̀ ṣé kò sí nǹkan àbàmì tí ó ṣẹlẹ̀ sí wa ṣá. Bí àwọn èèyàn tẹ́ mọ̀ rí ẹni màmá wọn mọ̀. Àwọn tó bá wá jẹ wá ń gbèsè nǹkan ẹrù tó bá fẹ́ ṣoore fún wa ní tẹ́ ṣoore fún wa àbẹ̀wò lórí tẹ́ ṣe tẹ́ yóò fi padà rí sí mẹ́mórì. Wọ́n wí rírì wọ́n àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ náà nìyẹn. Koleoso èmi ni òdì ìwò tí kọ́jú ti rọrùn ìjà láwá gbé pọ̀ lójú lónìí. Títí ni ìwò ọlọ́yọ̀ àti wọ́n délé tẹ́lẹ̀ àbá ni. Sáwà wá jẹ́ ikú àbí àjọ ẹja lójú ẹ̀. Àjọ ilé ọmọ lójú odò lánàá ó sì padà lọ gba nọ́mbà rẹ̀ lẹ́yìn. Ọ̀gbẹ́ni wò á lè fi irú lẹ́ẹ̀kẹ̀kan. Kí ni sí ọ̀? Koleoso fi ọmọ lẹ̀ fún wa àfẹ́ máa ṣá. Ṣé tí ń dùn ọ́ ni àbí tí rẹ̀ ń lo ṣájà? Àní ó fọmọ lẹ̀ àwọn alákọ̀ọ́kọ́ rí. Ẹ fi òun lẹ̀ hàn. Ẹ̀wọ̀n bá mi sọ ọ́ ìjà wèrè ṣá. Mo ní kí ọmọ mọ́lẹ̀ fún mi. Bẹ́ẹ̀ ni mo kò fẹ́ràn ọmọ púpọ̀. Ẹ̀sìn náà lọ fún mi. Àbá tiẹ̀ sọ pé ká fọmọ lẹ̀ fún. Àmọ́ owó dànù owó lórí
Oh,
alájà tó jẹ́ ọ̀gá yẹn fi lè fẹ́ ọ̀gá yẹn olùfàṣà lọ́gbọ̀n yẹn sì mọ̀ padà rẹ̀ mọ́ pààyàn tó sì ní ìdílé tí wọ́n pẹ́ lórí báyìí ló ti gbogbo. Wọ́n bẹ́ẹ̀ni ṣé olùmọ̀ káàkiri rárá á ti pa ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́. Wáyé òkìdí wáyà ni ìbọn gbogbo lókùtà fẹ́ pa. Pẹ́ńtẹ́ fẹ́gà rẹ̀ ẹlẹ́rù ọ̀gbọ́n. Gbogbo ìdákẹ́ ṣe é ṣe tó máa ń mú dágbére fáyé torí yóò kú ẹ̀ pẹ̀lú. Ìgbìmọ̀ sáwọn lọ́fẹ́ sọ̀rọ̀ báyìí. Ìgbìmọ̀ àtẹ̀gbọ́n rẹ̀. Ṣé ìyá rẹ̀ rí? Kàdá fún bàbá rẹ̀ ṣe gbé mi. Ẹ̀fọ́ ti tẹ̀kù wọ́n tẹ̀ sílẹ̀. Ẹ̀fọ́ náà ní kọ̀lọ̀kọ̀lọ̀ ayé tẹ ọyẹ ẹ̀ṣà. Ọmọ inú ọkọ ló ṣe gbogbo ká. Ọmọ iṣẹ́ ìwọ́ pa fún rẹ̀. Mi ò ní lọ fún lọ́rùn. Ẹbí yìí ìṣẹ̀lẹ̀ yíwọ̀ dára lè yíwọ̀ tẹ̀. Ìwọ pa ẹgbẹ́ àbúrò yín mọ́. Wọ́n kò fi ilé ìfọ́ ìlú tì mí. Kéṣekéṣe yọrí kàṣàkàṣà ń bọ̀. Koleoso, ṣé mọ̀ pé o ti dàgbà ní sọ́kàlẹ̀ jàre? Koleoso kò ní àwọ̀. Ìwọ́n fi kíkí sílẹ̀ inú bí wa lọ́wọ́. Ẹ̀dàkùn mi ló wá sí. Àwa kí ọ ní òṣòkè. Ṣé ìyá wèrè ṣá? Ojú tó wọ ìṣòro ojú tó wá kí ẹ. Ìgbéraga ní ìwọ̀n bá ti ń jẹ́. Àlàyé àgbéraga inú ẹ̀ ló bí wa. Ní ìgbòho tó gbé sójú ẹ̀gẹ́ tó bí wa. Irú ọ̀fọ̀ tó fi ojú rẹ̀ rí tó fi fún wa ní àgbègbè àgbò àgbélé àbíkínà sí ìpínlẹ̀ pọ̀tà ni. Láti ìgbà tá a ti mu àgbórí burúkú yẹn láti dákú ṣeréṣeré. Ṣé ẹ jẹ́ wọn ní àbẹ́jì wọn? Ìwọ wo la jẹ nígbà tá a kọ́kọ́ mu àgbo wèrè tó fún wa? Wákàtí mẹ́ta la fi gbó. Òṣèlú orí náà mú. Sórí rẹ̀ òwúrú ṣé o sọ fún wa pé bó ṣe máa rí nìyẹn? Wẹ̀nínú ìsìnkú ìwé gan ló kọ́ láwọn ìfún orí burúkú tó bá wa sọ. Bàbá mi. Ìwọ aláyé kí la bẹ́ ṣe sí i? Orí bá a ṣe dákú yìí báyọ̀ lẹ́rù. Ìyẹn kí ẹ mú fún mi gbà. Àbábò tó fún wa ti gbàgbọ́ di yín náà kùtù lọ́wọ́ ni. Ó mọ̀ bẹ́ẹ̀ ó sì fún wa mú àbí tí ẹgbẹ́ pàjọ ni. Èmi ṣe ń jìnlẹ̀ fún wa o. Jẹ́ káwọn ológun tó jìnlẹ̀ fún wa o. Àmọ́ Koleoso kú gbogbo ṣe dáadáa fún ọ. Ẹ̀fún ṣé tí ń dún ẹni. Ẹ má wà pariwo lé mi lórí. Ṣé gbọ́ nígbà tá à ń pè á? Kí ni kókó nǹkan tẹ wá ṣe ń bíbà? Àwa láti kì ọ́ nílẹ̀ ní nítorí ọ̀rọ̀ Òṣùwàndé. Ẹ jẹ́ ká sọ kúkú mọ́. Bẹ́ẹ̀ni, kí ló bá fi tipátipá rán Òṣùwàndé lọ sílé ìwé? Because education is the best legacy. Ọ̀rọ̀ rádaràdà wo ló ń sọ tí ó dùn lẹ́nu ẹ̀? Mo fẹ́ sọ pọ́nrọ̀ tá a sọ yìí àbí? I don't understand. Ó dáa, a máa sọ ní ọ̀nà tó máa gbà yí ẹ. Ẹ sọ ẹ jẹ́ ká gbọ́ o. Òṣùwàndé ní ìmọ̀ tẹ́lẹ̀. Kò nílò láti lọ sí ilé ìwé. Àwọn fẹ́ sọ pé wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ tó yẹ kóró. Pé kẹjọ kọ́ wọn lọ léwe kó ní ìmọ̀ kún ìmọ̀ kan tí mo sọ nìyẹn. Kò sí dandan nílé ìwé fún Òṣùwàndé lẹ́kọ̀ọ́ lọ. What do you even know about school? Wọ́n ta
ni mo fẹ́ gbogbo ó ṣe wá dé níléèwé kẹ̀kẹ́ tó lọ. mo fẹ́ bẹ̀yìn ni pé kí ni bóyá ká máa rí tí yín lọ́tọ̀. àní padà lẹ́yìn rẹ̀ sẹ́ tó bá lè ní gbọ́ tiwa ààbò fà wàhálà. apá náà tẹ̀ ní ká. lẹ́nu dákẹ́jọ gbogbo ẹ̀ má pè nínú ẹbí yín ìwọ nìkan ló lóògùn. Ní ọ̀sán alákòóso jẹ́ wọ́n kò ṣe. Eré ni nǹkan abọ́ ṣe àbí. Ẹjọ́ ẹ calm down. Àti gbọ́ kí wọ́n náà dẹ́ gbà sí wa lẹ́nu kó ṣe wá dé òní lọ sí ìwé fàkàtì. Wọ́n lè ṣe pọ́ nìyẹn ni. Wọ́n lè ṣe àjọrí rẹ̀. Wọ́n lè ṣe ìwọ làwa rí. Kò sí àmọ́ wá béèrè pé kí ló dé tó fi ṣe oògùn káàkiri náà. Nítorí oògùn là ṣe lò. Àmọ́ nífẹ̀ẹ́ sáwọn ìwà burúkú tó ń mú yìí. Ṣé o ti sọ fún ọmọ kó wọ́n sọ̀rọ̀? Ṣé ní sọ? Ṣé wọ́n ti mẹ́ni tá a rí nígbà tá a bọ̀ lórí? Àbúrò làbàkẹ́ tó fagídí bá lò pọ̀ lọ́jọ́ sí. Kódà nígbà tá a rí kò jára ayé kò tún jára ọ̀run gan. Wọ́n lè ṣe orí rẹ̀ wà burú ni. Òótọ́ ọ̀rọ̀ máa ń kúrò létí ẹ̀ kò lè dá àwọn èèyàn ṣòfò. Nǹkan lè ṣe tó bá yí padà àwọn ọgbọ́n ìṣòro òfò kankan mọ́. Òkìyọ ni òótọ́ ọ̀rọ̀ là ń bá ẹ sọ tó bá pa ẹ́ lọ́fà nísì. Kò sí abẹ́rẹ́ kankan tó lè wò sàn kí abẹ́rẹ́ sọ̀fà. Ìwọ náà kúkú mọ̀ tó bá wọ̀ kó yíwà padà tó bá sì wọ̀ máa ṣorí ibú rẹ̀ lọ. Ìwọ náà kúkú mọ̀ tó bá wọ̀ kó yíwà padà tó bá sì wọ̀ máa ṣorí ibú rẹ̀ lọ. Kò sí àmọ́ wọ́n béèrè pé kí ló dé. Àlùyé mistake. Kò sí àmọ́ wọ́n béèrè pé kí ló dé tó fi ṣe oògùn. Àmọ́ nífẹ̀ẹ́ sí àwọn ìwà burúkú tó ń wù yìí. Ìwọ náà kúkú mọ̀ tó bá wẹ̀ yíwà padà. Ìwọ náà kúkú mọ̀ tó bá wẹ̀ kó yíwà padà. Ó ṣe bọ́lá ó gbogbo rẹ̀ àdúpẹ́ lọ́wọ́ náà. Wọ́n dìgbò náà. Láti dìgbò. Wọ́n dìgbò fòdùn mẹ́nà. Ẹ wo owó góòlù tá a tà fún ilẹ̀ wọn gbà. Yóò fún 10,000. 10,000 wèrè wo màdám ẹ sọ̀rọ̀ ká tó máa lọ. Language ni. Gbogbo ẹ̀ ṣé ẹ̀yà wèrè ṣá. Na me dey tell you like that. Nígbà tá a ta góòlù fún tẹ́wà fẹ́ sanwó ṣé kẹfẹ́ ṣe yẹn dà. Tó bá wù mí wọ́n lè ṣe. Ẹ wò nítorí parapọ̀ṣẹ́ lọ́wọ́ yóò ní kẹ́ máa títí wa náà. Ṣé kéèsì ni? Ẹ tó lẹ́rú ló lẹ́rú. Àwọn máa chéǹjì ẹ̀ fún yín o. Ẹ bára gbé jàre. Ṣé ìwọ̀n kọ́ lórí ibú ọmọ ni ọ́? Ẹ má ṣe pé fáwọn ò torí ẹ̀ mọ̀ jẹ́ pé a tó fọ́ lọ. Ọ̀gá ní tẹ̀lẹ́rọ̀ gbọ́dọ̀ gbọ́. Ó pé òǹtà ìfọ̀gbọ̀nà gbọ́ngbọ́. Òǹtà ìfọ̀gbọ̀nà gbàngbà láti sin lọ kó yá dìdìrì. Nìkan lẹ lóògùn nínú mọ̀lẹ́bí yín. Tó bá lè ní sanwó yẹn lọ́wọ́, ó san ní tipátipá. Ẹ wo owó góòdù tá a gbà fún làwọn gbà. Gbogbo ẹ̀ ṣé ẹ̀yà wèrè sá.
kọ́ṣẹ́ lọ́wọ́ yín wò ní ká máa nítorí pé àwa kọ́ṣẹ́ lọ́wọ́ yín nítorí pé àwa kọ́ṣẹ́ lọ́wọ́ yín ò ní káwọ́ fẹ́ máa jí tiwa nítorí pé àwa kọ́ṣẹ́ lọ́wọ́ yín nítorí àwa kọ́ṣẹ́ lọ́wọ́ nítorí pàwọ́ kọ́ṣẹ́ lọ́wọ́ yóò ní kẹ́ máa sùn wá. nítorí pàwọ́ kọ́ṣẹ́ lọ́wọ́ ní káwá máa jì sí wa. nítorí pàwọ́ kọ́ṣẹ́ lọ́wọ́ yóò ní ká máa dáràn. Ẹ má ṣe pé fara torí ẹ̀mí ìpéjọpọ̀ àtọ́fọ̀ lọ. Ẹ mọ̀ jìgbà. Ṣé ẹ mọ̀ bí tẹ́ ẹ wọ̀ ni? Kí wá ló ṣẹlẹ̀? Ajá tó bá wọlé tẹ̀lé. Yóò fẹ́ jẹ wẹ̀. Ìwọ bàbá ìta ni ẹ̀gbọ́n. Àti kí tí wà ní bàbá Koleoso bá bú ṣùgbọ́n lábà bẹ̀rẹ̀. Ṣé torí ìyẹn wálé ni àtọmọ yín ti ń ṣorí bú kiri ìlú? Wọ́n ní bá bí léèrè. Àwọn òfò tẹ́ bí ẹ̀gbọ́n kọ. Koleoso. Bàbá tẹ́yìn àti Koleoso ọmọ yóò bá tọwọ́ ọmọ yín bá aṣọ á dì í lọ́rùn. Bàbá lónìí lẹ́yìn àti Koleoso ọmọ yóò padà kó ẹrù yín kúrò nínú ìlú yìí. Ìyá ní pípé ọmọ ìgbàgbà ní bàbá àtàtàládé mú bá dá olùṣà òkè gbà ẹṣin wúlò lẹ́dẹ̀ kú. Ọdún náà wá ń ṣe láyé. Ẹni máa dárò ní ẹ̀wù a máa padà wá. Bàbá lè padà sí ikú pa yín. Sórí wọn tó wà ẹ̀jọ̀ bí ti fáwọn ọ̀rẹ́ láti ní. Ọ̀dẹ́ẹ̀tì máa kásì lọ́jọ́ kan wọ́n dẹ̀ padà máa rí owó. Àwa ní ọ̀dẹ́ẹ̀tì fún yìí lọ sórí báwa kó jẹ́ WhatsApp channel wa. A lè máa pè ní ọ̀dẹ́ẹ̀tì kó sì máa rí owó lójoojúmọ́. Níbo ni táwọn lọ? Koleoso ìwọ náà làwọn abọ́. Gbogbo ẹjọ́ tó ń tò wọ́n ti ń pọ̀ jù. Kí ló tó fẹ́? Kí ló tó kí ẹ̀gbọ́n wa fún mọ́lẹ̀ tó sì fún lórí? Ṣé ọmọ pé omi tálágbára wà fún yàn? Ọmọ alágbára náà ni ó fi bí mi. Ẹni wá sọ fún ẹ pé àwọn ọmọ alágbára nínú ìdílé wa. Ṣé gbogbo ẹnu rẹ sọ̀rọ̀? Koleoso ọmọ ṣùgbọ́n. Kí wá ní ká ṣe sí i? Àbí kí ni pọ́blẹ́mù ìdílé yín gangan? Ogun ló ń gùn wá ni. Torí ẹ̀ lè fi fẹ́ gbọ́ wa lóyún àbí. Ìrànwọ́ òfin ní parun ni. Ká gbà fún ẹ̀yin. Ta ló fún yín láṣẹ láti máa wà burúkú tẹ̀ ń wù yẹn? Àwọn wa làṣẹ wà. Koleoso ìṣàánú ṣe yọ price. Kànákànná wèrè wo you price àbí no price? Yes. Kò jẹ́ kí gbábọ̀ bọ́ lójú náà. Farabalẹ̀ jẹ́ ká fi egun òkòrò kún. Ìṣòwò gbogbo làwọn fún òtòrò tó. Wòrò kọ́lẹ́kọ́lẹ́ ti nà ọmọ ọ̀gá ìjà ń bọ̀. Àyàgbá ń tàkàlà. Àyàgbá ń tàkàlà. Àyàgbá ń tàyà. Bẹ́ẹ̀ni ẹ̀ṣọ́ akọ̀nìkan wá kí ọ̀ nílẹ̀ ní bẹ́ẹ̀ jẹ ilẹ̀ yìí fámìlì wa. Ṣé fámìlì wa ò dáa?
èmi àtàwọn ọmọ mi ká kúkú àǹkó ṣé torí èlé fún ọkọ̀ bàbá wa jáwé ṣòro. Èmi kọ́ lọ́gbà jáwé ṣòro lọ́gbàrá ibi jíjí òjò mi kí ilẹ̀ mi mímọ́ ti táwọn mi. Ẹ̀mí mímọ́ ló bá ń pamọ́ ẹ̀dẹ́gì. Àti wá tọ̀ wá tàbá ìkó sí ìjọ tó lè ṣe sí èmi mọ́ pààyàn mọ́ ni ìwọ ti gbàgbé ohun ìbò tó sọ pé whatever you sow you shall reap. Àwọn eléwò mọ́ngò. Bàbá Koleoso ó ti tọ́jú tinú ọ̀rọ̀ ó di dandan kó gbé kùrù gàjà. Èmi náà lórí mọ́. Bẹ́ẹ̀ni ìwọ ni. Wòmílógún dáadáa. Èmi àtà fún ìṣòkò ní gbẹ́gbẹ́lẹ́ kú owó mi. Ìbàkùn tí ó ní lápẹ̀lẹ́ mi. Jẹ́ ká máa lọ kó má pa wá o. Kó má lọ pa á bó ṣe pa bàbá wa jáwé ṣòro. Wọ́n fẹ́ gbé wá rìnrìn àjò. Àkọsẹ́ tó fẹ́ jẹ ègún mẹ́. Mo ṣe Bọ́lá tó fi ègún gba bóòdù lọ́wọ́ mi. Mo ṣe Bọ́lá. Ẹ̀kọ́ àti jẹ́. Bẹ́ẹ̀ gbogbo rẹ̀. Àdúgbò lọ́wọ́ náà. Àwọn sẹ́ẹ̀nì mọ́ni kódé ìwọ gbọ́dọ̀ mọ́ni. Tó bá sọ pé o mọ̀ pé nǹkan tó ṣe ò dáa. Ọdún sí àgùnmọ̀ kò dàní. Bẹ́ẹ̀ni nǹkan tó ṣe ò dáa. Ìlọ̀kùn kí ni ọ̀kan mi? Òun ládùúgbò a máa nẹ̀kẹ́ bẹ̀bẹ̀ yẹn fọ́. Ládùúgbò yìí. Bẹ́ẹ̀ni. Jẹ́jẹ́ nìkan lọ ìkọ̀tọ́ yan. Ẹ̀yin lẹ tọ́ka. Àbí òfin yìí ọ ni. Ayé yóò bàjẹ́ ní dáadáa fún ọ. Ládùúgbò yìí. Ẹ jẹ́rẹ̀ sìn. Ẹ rírẹ̀ wò. Á ka apá rẹ̀ bá ṣe ká apá ẹ̀kọ́ rẹ̀ Koleoso. Wọ́n lè Koleoso bẹ̀rẹ̀ akọ̀lápá àtúkọ̀ lẹ́sẹ̀. Mẹ́gbẹ̀dẹ́. Bàbá bẹ́gbẹ̀gbẹ̀ ẹkú jábọ̀ sí padà fún mi. Àbíṣe fẹ́ kó kú ni. Ẹnu wọn mẹ́gbẹ̀dẹ́ Koleoso Bàbá fẹ́ kó kú jábọ̀dì mi padà fún mi nílé ọ̀sùn. Àpò apá rẹ̀ bá ṣe ká apá rẹ̀ gbọ́n. Ọ̀sùn. Àpò apá rẹ̀ bá ṣe ká apá rẹ̀ gbọ́n. Ọ̀sùn. Mo ṣe Bọ́lá gbọ́ngàn sọ̀rọ̀. Àbí Koleoso ti dé padà sí irọ́ ni òwe ó náà lòún wá yìí. Koleoso ó fẹ́ sọ pé màwọ ẹlẹ́gbàá àdúgbò. Koleoso ojú wa ṣé ló dá wa mọ̀? Ó lè wá dẹ́rù bà wá bá a ṣe dé. Inú wọ́n sì gírígírí wá mọ̀ mọ́ gírígírí. Àmọ́ Koleoso kílódé tójú rẹ̀ wá lè báyìí. Àsìkò tí mo ṣe dé yìí ara ń kọ́ mi ara ń kọ́ ṣẹ̀dá mi. Ara ń kọ́ bíi ti bò yóò rí gbogbo ara mi kìkì náà ni. Àwọn ará àdúgbò bẹ́ẹ̀ tẹnubọlẹ̀ kiri pé wà àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ ti kú. Àmọ́ bóyá ṣe ṣe é gan. Ojú mi rí tó ní bí mo ti ń bọ̀. Láyé wa kí nìkan tó ṣẹlẹ̀ gangan. Kò sí bí wọ́n ṣe láti òye. Koleoso arúgbó ti padà dé láyé àtàlàáfíà. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ni wáyé.
tó ń fò sókè. Ta ni ẹni náà tó ń sọ pé kò ṣírò òun? Ẹ gbé mi débẹ̀. Ta ló jẹ́ sọ bẹ́ẹ̀? Koleoso lẹ́yìn rẹ̀ kò sọ́mọ mọ́. Ta ló jẹ́ sọ bẹ́ẹ̀? Koleoso lẹ́yìn ọmọ kò sọ́mọ. Ta ló jẹ́ sọ bẹ́ẹ̀? Koleoso. Mo fẹ́ sọ pé ìmọ̀ àwọn ilé. Àwọn ará àdúgbò gan wọ́n tẹnubọlẹ̀ kiri pé wà táwọn mọ̀lẹ́bí rẹ̀ ti kú. Àmọ́ bó ló ṣe ṣe gan-an. Òṣogbo lọ, mo ti wá òní farabalẹ̀. Wọ́n ní ta ní ògùn ẹ̀pọ̀ mi. Kí ló ń sẹ́nu lé mi? Ṣé ò lè sọ̀rọ̀ ni? Sẹ́yìn ni businessman tá a jọ ń sọ̀rọ̀ ní àgbo. Desmond. Kókó sí i. Àwọn olóṣèlú ni tí mo fi ń pawó. Wọ́n lè wù wọ́n lè àpò. Àwọn politician bá a sọ̀rọ̀ wà lọ́wọ́ wọn. A lè fi bá wa mú kí owó nígbà. Bẹ́ẹ̀ ṣe máa ń fi òògùn gba owó bẹ́ẹ̀ tún máa para ìyàwó wíìlì. Gómìnà Òṣogboláwọ̀ ìlú bí fọ̀nà. Kírísì nínú Òṣogbolá. Wọ́n máa ń fi sáìdà ìnà. Àná lè tì. Òyìnbó náà lè tì náà. Mo ní ìjàlè mọ́, ọ̀fẹ́ kó mi sún àná. Ẹjọ́ náà, aṣáájú tó wá fún yín. Bí ẹ ṣe ń wò mí. Do you want to go for one again? I can't see traffic. Àṣelóòtọ́ lòun Yorùbá tó sọ pé ẹni tó kú àtẹni tó nù ọjọ́ kan náà máa pàdé. Tantalizer ni Koleoso kílé tó fi bá báyàwó bàbá wa sùn. Àbúrò rẹ̀ wà burú ni orí rẹ̀ ò wú lásán kódà ó ti dóògùn. Bẹ́ẹ̀ni ìwọ àwọn tí mo bí tó bá bínú gan ó rí sórí rẹ̀ lẹ́nu ọ̀sà òòsà wọ́n bí ọmọ òòsà ayé ló padà ṣàánú mi ojúbọ rẹ̀ ṣèwé báyìí mo pé tójú bá rẹ̀ ìlú kì í ṣe tẹ̀lé. Mo bí àlàyé ṣàdúgbà ni àbẹ̀wò mi gba òwúrẹ̀ tó lù kì í. Ìkọ́ òyà fún kọ, igi náà ní
ẹ̀yin ò gbọ́kan sínú kọ́ọ̀pù. Orí ẹ̀ ò burú ṣá. Ṣé nǹkan tó wá wá bí nìyẹn ni? Ó yà wèrè ni. Ó ti dé pé. Kí ló tó jẹ́ pàṣọ tí mo wọ̀ kúrò lé ló wọ̀ kúrò lé? Kí ló tó jẹ́ pàṣọ tí mo wọ̀ kúrò lé? Orí ẹ̀ yìí ni. Kí ló tó jẹ́ pàṣọ tèmi náà wọ̀ níwọ náà wọ̀? Èmi mo kọ́kọ́ wọ aṣọ yìí láàárọ̀ yìí. Mi ti sọ fún ẹ pé ká má wọ àǹkó mọ́ ni. Kí ló dé tó wọ aṣọ yìí? Kí ló dé tó wọ aṣọ? And by the way, èmi mo kọ́kọ́ wẹ̀. Ó dẹ̀ lè béèrè lọ́wọ́ Mr. Wọnú neighbor wa. Tó rán ní mi nígbà tí mo wọ aṣọ. Mr. Wọnú rí ẹ nígbà tó wọ̀, ṣé ojú window náà ti wẹ̀ ní àbíbó? Like ìgbà tí mo wọ aṣọ tán tí mo fẹ́ gbá ẹ̀pọ́n mi tó máa fi wẹ̀. Mr. Ó yá wèrè ni. Tó tiẹ̀ ti ń gbé nǹkan mi, ó ti ń gbé jáde síta. Excuse you. Can you stop cursing me? Tí máa sọ ìfọ̀ tí lù ẹ́ létí. Ṣẹ́gun òbí bàbá ńlá kó bàbá ẹ̀ dá. Mo ní kó má máa pè mí lórúkọ, sórí ẹ̀ yìí ni. Kí lorúkọ ẹ? Orí ẹ̀ yìí ni. Mo ní kó má máa pè mí lórúkọ. Mo ní kó má máa pè mí lórúkọ, ó já wèrè ni. Why tó ṣe wọ aṣọ tí mo wọ̀ kúrò lé? Why tí wọn náà ṣe máa wọ aṣọ tèmi náà wọ̀? And you can you stop splitting on me? You're splitting. Èmi split. Excuse you. Olóṣè jẹ́ pé ọkọ kẹfà tó máa fẹ́ náà lélẹ̀. Nonsense. How dare you talk to me that way? Bóyá rí. Idiot. Ẹ̀yin ò dá sí wa ni. Ayé yín fẹ́ bàjẹ́ ni. Ṣé therapy kọ́ lẹ wá fún? Ṣebí therapy bẹ́ẹ̀ ń jábá ilẹ̀ wá fún àbí? Yes, Mr. Man. Stop nagging me. Ẹ já wèrè ni. Ṣé ìwọ lọkùnrin nínú ilé? Yes, jọ. Ṣé ìwọ lọkùnrin nínú ilé? Kọ̀sìbà tó wọlé mo rí pé voice ẹ ló láwùjọ. Ẹ má dùn ọwọ́ sí mi dẹ́yẹ̀ mọ́. Ẹ má dùn ọwọ́ sí mi dẹ́yẹ̀ mọ́. Ẹ fẹ́ in your life. Ṣé o ní nǹkan tó wá fojú mi rí níbà ìṣẹ́? Ẹ fẹ́ sori bùkún wa ló gbé mi wá sí bíbá. Excuse you. Ẹ ṣe wọ́kọ́ ló gbé mi wá sí bíbá yìí ni. Ẹ má ṣe pé fún mi. I'm not your mate. Ọlọ́run, o kò wo rẹ́dí rẹ́dí. Mr. Kenneth ṣe ti já wèrè ni. Kí lẹ̀ ń wò? Kí ni mò ń wọ̀? Why you looking at my breast? Kí ló mi gbà yé? Ẹ já wèrè. Kí ló mi gbà pé mo wọ breast? Ayé fẹ́ bàjẹ́ ni. Kò ní dáa fún yín. Ọyàn lélẹ̀. Kí ni mo bá wá sí bíbá? Sẹ́kọ̀ọ́ tí mo mú ìyàwó mi wá ṣe lélẹ̀. Mo mú ìyàwó mi wá kẹ́lẹ̀ bá correct marriage wa. Ọmọ òṣìlẹ̀ wọ́n fẹ́ jẹ́ kí èrè ni. Yes. Kí ló lè correct marriage yìí? Mo gbọ́dọ̀ correct ọyàn burúkú yìí. Why tíyàwó ẹ fi gbé ọyàn sókè? Yes. Put your hand down. Are you a doctor? Ṣé doctor ni you don't have the audacity to correct my wife's Okay, breast? but just be on your side. Shut the fuck up to ṣeré ni. Maybe you slap me. I did not slap you. Mo yàtọ̀ gbá ẹ lójú. How dare you? How dare me? Yes. Kí ni? Ṣé ń gbọ́ mi? Kí ló ṣẹlẹ̀? Result ti therapy tẹ wá ṣe yìí. Ẹ̀yin méjì ẹ̀ lè bára yín kọjá. Ẹ̀ lè bára yín dalẹ̀. Wà á bá yàrá mi. Wà á bá yàrá mi. Mr. Ba. Go. Ìyàwó ẹ̀. A ní ìkẹta fẹ́ sọ.